Kosoko ó padà di sinimá àgbéléwò nígbẹ̀yìngbẹ̀yìn. Àṣàkẹ́ lórúkọ mi, ọ̀rẹ́ mi ni mi sì wá. Ọkọ mi. Àgàrà wo? Kí ló dé tó di fírífírí bíi tóbi tí wọ́n fi rí àwọn? Mo ilé táwọn òkúnnù la máa sọ̀rọ̀. Tábà fọwọ́ wa tún bẹ̀ ṣe láàárọ̀ kò sí tó burú ń bẹ̀. Kókó ló kọ́kọ́ dórí kórí tó di kókó olúwa mi. Ọ̀nà làwa mú. Kàtó mi. Tí kò bá pín sí méjì olúwa mi, ní àgàrà òtí ni mi ṣe. Kàdé. Tí ṣe bá wà, tẹ fẹ́ràn mi, ilé ni mi wà. Iṣẹ́ ti wà. Èmi. Àìlápò rárá. Ó sàn ju ìta ni tó ń jowó ẹ nínú. Mo fi mi jóyè àwòdì. Kosoko jẹ́ kí n dáàdì yẹn gbé. Kí ló dé? Ẹni tí wọ́n bá kẹ́ mọ́lé tí a ti bá nìyẹn o, olórí burúkú ti wà lọ. Ti má kàn alákàn fáwọn àgbààgbà tó kàn, ó di dandan ká gbà ó kàn wá. Kosoko ti dọba, Èkó ò ní bàjẹ́ o.